Àwọn ọlọ́pàá yin afẹ́fẹ́ tajútajú sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Èkó. Ọ̀rọ̀ bá di ẹni orí yọ ó dilé o. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wọ́n yin afẹ́fẹ́ tajútajú sí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lórí owó ilé ẹ̀kọ́ wọn tó gbẹnu sókè. Ọ̀rọ̀ bá di bọ́ọ̀lù ń yá mi. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wọ́n yin afẹ́fẹ́ tajútajú sí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ látàrí owó ilé ẹ̀kọ́ tó gbẹnu sókè. Àwọn ọlọ́pàá wọ́n tú afẹ́fẹ́ tajútajú sí àwọn akẹ́kọ̀ọ́ fásitì UNILAG tó ń ṣe ìfẹ̀hónúhàn lórí àfikún owó ilé ẹ̀kọ́ wọn. Kódà méjì nínú wọn ni àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbé lọ sí àgọ́ wọn. Fẹ́mi Adéyẹyè àti Phílípù Ọlátiwọ̀ lórúkọ àwọn akẹ́kọ̀ọ́ méjì ọ̀hún táwọn agbófinró jù sínú ọkọ̀ tí wọ́n sì gbé wọn lọ sí àgọ́ wọn báyìí. Adélẹ́yẹ ó sọ nínú àtẹ̀jíṣẹ́ tó fi ṣọwọ́ sí ilé-iṣẹ́ akọ̀ròyìn kan yìí pé láti onírúurú àgọ́ ọlọ́pàá làwọn agbófinró ti wá síbi táwọn ti ń ṣe ìfẹ̀hónúhàn. Olùfẹ̀hónúhàn ní Ìbáyọ̀ tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ó ṣàlàyé pé níṣe làwọn ọlọ́pàá yìí ni wọ́n yin afẹ́fẹ́ tajútajú sí àárín àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìfẹ̀hónúhàn láti tú wọn ká. Báyọ̀ ní ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ló fẹsẹ̀ fẹ́, kódà òun lọ sápamọ́ síbì kan ni. Fídíò kan táwọn ti kọ́kọ́ ṣe ló ń jà ròyìn lórí ayélujára láti ṣàfihàn bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bí wọ́n ṣe ń ṣe ìfẹ̀hónúhàn àti bí owó ilé ẹ̀kọ́ wọn bó ṣe gbẹnu sókè, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti mú owó ọ̀hún wálẹ̀. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn káàkiri ní ìpínlẹ̀ Èkó tí àwọn ọlọ́pàá tí wọ́n sì yin tajútajú sí wọn láàrin. Olùdíje sípò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú African Action Congress AAC Ọmọyẹlé Sowore ó ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti fi àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n mú sílẹ̀. Ṣáájú lọ́jọ́ Ìṣẹ́gun ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NANC ó ti sọ fún àwọn ọlọ́pàá yìí pé àwọn UNILAG wọ́n ṣe ìfẹ̀hónúhàn lọ́wọ́ọ̀wọ́ lọ́jọ́rú ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023 ìyẹn lénìí. Bákan náà ni àjọ NAS ló kìlọ̀ fún iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pé kí wọ́n má ṣe dènà kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n má ṣe ìfẹ̀hónúhàn tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mà bẹ́yìn yọ. Ìfẹ̀hónúhàn ọ̀hún ni àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ju afẹ́fẹ́ tajútajú sí wọn láàrin ẹni orí yọ ó dilé.